Kafowo komo ni we lo da aye olaju lawa eko ni npomo deka bi akole okun bi ara moto meje lapapo lai fowo komo si waju ko ba si rara bo ba deka fi komo ni we lo da ko ke u ko ka we emi agbo ibeyin lo ma dun won ju eda to ba bi mo oko idirin omo oda isansa omo ti ki ran ti ola bi te baba ni lojo ale omo ti baba ma ri fati emeji ko da lomo awon mo wa ti won goye adajo ton gba ti doko tabi loya melo ni ka so lakunrin lobirin ti e ba sun ti e ba ji fada to bi yin pelu moda ke dupe ore ton se fun yin ke to wa yo lodun mari oba dogo to so yin joga ninu egbe pelu ogba ope nla ni eyin omo ile iwe mi e ka ra o a ma ku ana o se gbagbe ni mo ko ilana emi ti sa yin na ni mo dode yi ah eko mi to ni se pataki ti mo se mo ko yin je gbagbe mo gbe ke gbagbe ile na eko mi to ni ti mo pe o se pataki ibere ni mo ko bi ilere nu ibere yen wa ye o ja de ba fun mi o na le wa je le lori se se gbe kare mo do wa ọpọlọ yín olùjọba ẹ mo rí pé ọpọlọpọ tó mọ òwúrọ ṣe dáadáa ló pọ nínú yín ẹ ń gbàgbá rí bá inú rẹ mọ ń dùn léèrè jẹ ìgbà jẹ bá ń dáhùn nísìnyí àbáyọ àwọn ẹgbẹ mi ti ẹbí ṣe mẹrẹ mi ṣe mọ ọmọ gómìnà wa kí ló kọ gómìnà wa o. wo ẹ bá ń pàtẹwọ́ fún ọmọ rẹ o orí ẹ pé pọ orí ẹ pé gómìnà wa ohun dáadáa kọ ohun njó tí ẹ ń ṣe dáadáa bí ló ṣe dáadáa rí. kí ni ọmọ ìwúṣọ tẹ gbọ́ kí ló wí. níbi oṣù mẹ́ta sẹ́yìn a wà ń bí pẹ̀lú kábíyèsí wa bàbá wa láìkó ti lọ́dẹ mu nígbà tí a ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìdájọ́ gíga tó ga jù ní ìpínlẹ̀ ọ̀sán sí ìlú ọdẹ omo asọ lọ́jọ́ náà lọ́n pé bàbá kò tún ní pẹ́tẹ́ tó padà wá jókòó níbí a sì dúpẹ́ lọ́n pé àsọtẹ́lẹ̀ mi ọjọ́ sí ó sẹ. àsọtẹ́lẹ̀ ta ni dadiji o ló ń sọ̀rọ̀ ṣúgà já. torí pé ọlọ́run náà ni àwa kọ́ èèyàn kọ́ tó bá jẹ́ tí èèyàn ní kí làwa ìbá máa sọ olóríire mẹ́ta péré tó wà ń bí ẹkàn pàtẹ́wọ́ fún ọlọ́run ẹ sọ pé ọlọ́run ó rí 2022 o torí oore tí ọlọ́run ṣe ní ìlú ọdẹ omo ẹ jẹ́ pàtẹ́wọ́ fún ọlọ́run ọba yìí iye ọdún tá a bá fẹ́ lò ẹ jẹ́ pàtẹ́wọ́ rẹ̀ ká dáwọ́ dúró. bó bá jọ́dún mẹ́wàá la fẹ́ ẹ jẹ́ pàtẹ́wọ́ mẹ́wàá tá a bá fẹ́ ọdún 20 sí ẹ jẹ́ pa 20 bó bá jọ́dún 50 la fẹ́ ẹ jẹ́ pa 50 tó bá jẹ́ òtítọ́ àlọ́ ti tó àwọn èèyàn mọ̀ ìyárí kò sẹ́ fẹ́ kú. ẹ sà òtítọ́ kí ló dé n tó ti ẹ̀yà lẹ́nu ni mo rí àwọn bàbá 80 àwọn náà tó yà sáré pàtẹ́wọ́ 200 mo ní tó bá fi mọ́ bàbá yìí pàtẹ́wọ́ 200 mélòó lèmi ó pa 1,000,000 ọmọ ajé ò lèmi ìjọ kan mò ń ṣètò lórí rédíò ìránṣẹ́ ọlọ́run kan tí mo gbé wá bẹ̀ ó wá ń sọ kankan ó ní tí ọlọ́run bá fa bíbọ rẹ̀ sẹ́yìn pé ọjọ́ mẹ́jọ òní àtùjọ máa pàdé lórí ètò mo ní ìsọkúsọ lẹ́ sọ dádì njẹ o ni mo ti gbadun leti mo kọ tẹ wa n dakọ ọjọ meje ọjọ mẹjọ yesu kan understand kò le dé báyìí kò sì dé kò sì ní dé báyìí 2000 years ago tó ti lọ yọ wà kàn tèmi yọ wà lọ yọ wà dé tó bá kan ayé yd yesu le dé. kò le dé ẹ kò le dé kò le dé yóò sì wá dé.
emi ga ma pe Jesu oni de bayi tori pe a ti se nkan rere to po to ni iwaju alaye gan ti lo de mu a sese bere ni nigba ti baba ba nka 1 million ase yori ehn Jesu le de ngba yen tori akoko wa ti ya ni fi sofo ani kadara wa lara ya die die ni e je ka se bayi ki ogbo wa ko wa ni dide duro yato fun awon ori ade ti won wa nbi ki aka antemu ipinle abre lati ile de Nigeria ipinle osun atiti ode omo eleyi ti a ma nka ni gbogbo gba leyin baba wa kabesi ti won je alaye kan ti lo ode omo ki gbogbo wa to ku ka wa ni idide duro lati fi ola ati ola fun orilede Nigeria ipinle osun ati ilo ode omo lekan si aki ogba kabo e je ka bere bayi pelu national team Odeomo anthem. Odeomo la debi mi aye mule dara kilota zendo pelufe ati buku waru awajo bolu kareka nipi kibita wa. Thank you so much. Eja ka joko. Eja pa tewo funra wa ba se joko yen.
je ki a fi gbogbo ile olorun lowo e je ki a pe asoju baba wa chief imam tabi muslimi tin kiran dede kan kon wa fun ani adura bere leyin re na lai ruse ki awon baba wa ti won je kan representative kan na kan o pelu won muslimi to je pe o n kiran de ah ko ti eni de abere en kiran to to beni eh kan fa wo MC lowo gbogbo gba ni eh o atis ba ti e fun lo won sadua tan abi o ti to e ma ro tan ti sadua ri to o fe MC lowo ni mo wori won fun toni toni o yato iwo lo duro fun o oni duro won o se o ese sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam allahumma salli ala sayidina muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim wa barik ala muhammad wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim fil alamin innaka hamidum majid allahumma rabbana taqabbal minna innaka antas samiu al rabbana taqabbal minna innaka antas samiu al amin rabbana afrigh alayna sabr sabti akidamana fansurina ala al qawmil kafirin rabbana la tusik bana bana jali tana wahna lan min dun rahmata innaka antal wahhab rabbana la tajal nafsina tan lil ladina kafaru wa anna rabbana innaka antal asisul hakim allahumma ighfirli wa li walidayya wa arhamhuma kama rabbayani saghira wa ighfir lana wa lil jami'il mu'minin wal mu'minat wal muslimin wal muslimat ali ayyahi minhum wal amwat bi rahmatika ya arhamar rahimin allahumma la tadalana sambani la gabritau wa la hamani la farajtau wa la dainani la wala maridani la shafaitahu wala jata min ya wayi dunia wali akirati la kuraita ya liyama rahimi rabbana atina fi dunia sanatan wa akirati ya sanatan wa kina sabana wa sallala wa la shahidina muhammad wa ala alihi wa sahbihi akhiyari wa salama tasliman kaseera biaki bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyaka na'budu wa iyaka nasta'in ihdina sirata al mustaqim sirata al Amin. Ni oruko Jesu amen ni agbara tun be ni mejo Jesu amen olorun ada ope pada sodo yin tori pe eyin laba to wa laaye thank you father lord adupe fun iru akoko bayi asiyin logo fun te olorun se ni ilu ode omo baba te wo gba ope wa amen ayoraye te wo gba yen wa amen adupe fun awon omo re ti won gbe eto yi kale tori pe won ni fe si ilu yi but nle pe won o se ni tosi ayodogun tori pe iwo lorun ran won lowo o mu se won tesi waju ninu ti won ni o no ti yonda lati mu ki tesi waju ko de bayi ilu yi olorun gba ope wa amen aye raye gba yen wa amen olorun to ni pa ta agbara fun gbogbo le olowo a pejopo nitori pe fun ti olorun se ni ilu yi olorun agbe o pe gbo ta o se emi mo re je ko dare wa o amen a fi aye kaye le olowo loruko jesus ba wa ya simi mo amen atawa ta ti de atawon to si ma tu dara po pelu wa loruko jesus sere bi ma jo sere si wa amen jesus ngo ta o se loni baba ba wa ya simi mo amen jesus agbadura fun baba wa kabiyesi ti nse adari lakoko yi okun atagbara ati imisi re olorun yonde fun won amen agbadura pupo awon loye na ti won parapo pelu won loruko jesus o la ma se fi won se lo amen jesus awon be o baba fun rebo to tin se tori pe bere so fun won pe oni wo se ohun tuntun oni si ni o wu si bu jade adipe fun ohun to ti bere ti bere si se be ra ti won gbadura fun ohun to ku na ninu fun ta fun to ku loruko jesus baba wa se fun wa amen ogoni foruko olorun hallelujah la ko lati gbadura fun awon ti won seto yi loruko jesus baba ma se fi won se lo amen jesus gbogbo ti won ba wa ni tosin lona jiji baba alafia ati ore ofe re ati mi gun ba je ko je ti won oluwa amen ogoni foruko olorun hallelujah ni oruko jesus christi oluwa wa amen adura oluwa baba wa ti nbe ni orun ya bawo foruko re ki ijoba re bi oya
Ami ajo katana ni te ba ti ri onda di wa ti wa gbadua yen ti won o ba je anglican eh won je methodist ki lori ton ba je methodist won je africa yo sa den tori oni ba se da ijoko kan mo kini sign evidence mo te ba dide pade eyan olohun kan to dide so pe let somebody shout hallelujah ijo owo ni yen eh sugbon te ba dide te dide gbo fire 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 ijo owo ni yen mountain of fire te wa de no ojo te gbo oluwa ori ota mi ba mi wo lule ba mi padanu ijo owo ni yen CAC te ba de rin te gbo ogoni fun baba ati fun omo ati fun ijo owo ni yen te wa gbo pe meje o hallelujah hallelujah ijo owo ni yen eh ah president omo de omo ti lo risirisi church ji na gbogbo e lati towo latori oke kan sori oke keji kila mbaka kilo bi sere yi gbogbo e na mo patapata ka mo igbo agbara jesu dabira wo ogun aye ati debe allah ogun aye wo okuse ami jesu e je ki a se afihan ara wa die ko to de pe a mo tese waju a bere lati odo awon ti won je alejo wa yes ti an gba won lalejo leni fun orire ru eleyi ti o sele ni ilu ode omo e je ki bere pelu baba wa ti awon na ti fi gba kan ri je pe ba se gbe microphone lowo yi beni lawon na ma gbe lowo ba se la nka royin an ti ka orisirisi royin dana won ti ka won ti sorisirisi eto dana lori radio ati television ati bo ati yoba asose lu ga lo na won won koko n sere lo tele ni olohun sese pe won ni bayi olohun sese pe won ni gaja asa na gba won si wsc tele olohun sese wa pe won si ona won gangan meta ni won se bi le ni won duro fun commissioner of education akoko ni won duro fun governor ipinle osun di meji ana to won duro gege bi special advisor on education state of osun meta ta ti pe e je ki ya pate won fun honorable jamiu olawumi ejo eja fe daimo o put us together for him to ba ti ta ba ti da ko won tan o dodo won lo lo gba nkan kan o ana mo gba laye gba yen ni kolon to ke won jo a lo wallahi awa na gba lo won leni mo je ri won ibo yan he ah won mo pariwo ni e mo binu aye itan yin atijo mo so o e ti mo fi lo joko eh akala n so e ti mo fi lo joko to beni ase afihan Dr. Mrs. Adiagbo ti won je director of schools public department eba ki akabo eba fun ni atewo dada ma wa Adiagbo Mrs. Adebisi school department won wa pelu wa nibi e fun na latewo Mr. Tunde SA to special advisor ejo so wa to si Mr. Tunde you are welcome sir e kabo beni aki awon ranse olorun ka ti beyen bere ti won wa pelu wa bi venerable ea oluwole lati St. David's Anglican Church ekabo ekabo sir venerable po oye banji lati St. John's Anglican Church ijo mo mi no ibe mo mi je ya ajo si mo beto lo mo beto lo ah ondo ki mo re je ise ranse la won gba ondo anyway mo re na je giwa deni abi adeni no pastor eso adedoye lati CAC number 5 okewo you are welcome sir e kabo e je ki a wa bere pelu awon eyan wa papa julo awon ti o je pe leni awon loro kan ju awon lololi ofuni mo si dowu ao e je pato won da e je pato won fun won o se o Mr. Adeyefa SA Ikabo Mr. Ade Adeyeye Ade Tisa Ade Adeyeye o ti ran lo Ade Ade no ara re ibale yo ti lo wa nkan mo bi kini o omi ni o ko le mamu sebi sebi o ti ye wa omi Mr. Oyagoke Sobalaje R Ikabo sa Mrs. Oyaro BRO won mi niyan Mrs. Aladejuyigbe MA e kabo Mrs. Akiola FA
gbogbo awon ti won wa soju awon ilewe grammar wa either as the principal or the vice principal awon ni a npe ejo ba fu obo lati owo lekan si ade ti sade o ti lo mu nkan won pada de ko le ba de o san tenu mo lo mu nkan ki lo lo mu filling the gap. Okay. Aki baba wa pastor EA EO Adigun lati CSC number 1 Sonai quarters. E ba fun lati wa dada. Right. Ase ki se bi soja nikan bene ni junior officer ti mo respect senior officer everywhere ni emi ro pe soja nikan abon force ni nigba ti baba nwole gbogbo won si kan sori duro ani ejo ko won down ori po baje eyin soro soro ti n ba wole si ti e ni te fun mi arara a si fila e mo keko honorable Mr. Jabi Olawumi won ni te fi lele ni pe ko si respect lori ategun egbo se be ni iwo lo so be o mo bi ri ni o e ja fo latewo to ba fo latewo osun edo mo like oruko yen eh mo like e so to mo je man ton je ni iwo eroko to da ti e osun edo aki kabo la le kan si baba wa ade ti sa aki o aki sa gbogbo to ku ti fa lowo o ka ko te fa lowo e sa lo eyin nikan lo ku o ti mo la ko lo sa nu yi mo ti ro pe ti retire ni ma gbe si to wa service ah kan gen yo retire la ko yi eh la ko yi to ye to la tan gbadun e lowo ibo ti e ti yan retire won retire ki wa sa ko ye to la yi ko lo nsa nu yin amen apostle David Adeyemi secretary ministers council awon na wa bi pelu wa e ba fun latewo awon ase olorun ti won gbadura fun wa niyan ki awa bosile bene e je ki ya bere si afihan awon baba wa ti ya wa nbe ma koko bere latori baba wa kabesi alaye kan ti ilu ode omo oba bolarin wa alani James olade pupo e ba se kabesi fun won o baba lo mo kulodo la ko mo kulodo arin koko omo kulodo to ti gori wa won lo ni gori won olodo kan ti won po mo mo ni tan lasa tan le koro tan ni dobode omi pa je nda do bo sa fe gbowo lo kabesi iro emi kan ki won ni anti e ti ni wa gba kabesi mo fi sumo bi won ti de wa gba ah iwo na to fe ni pa emi na emi na ni ah bo isolo se lu e ba n fomo on loruko omo yi ah si oda kabesi mo ni odo mi ni mo nbo a ma so mo di omo ni anyway bi a se ki kabesi alaigo ti lodi mo kabo si arewa be na ni an ki baba wa oloye adeyefa ti won wa pelu kabesi baba akikabo eje ka dai mo o chief adeyefa balogun ti ilu ode omo be ni baba akikabo aki be ni o gbo lo won se kon ese mo asin o ni ko to gba a le binu bayen ala ngberaga ti won okan ne to ti kabesi ni 450 no file baba wa chief ahmed ti won je osa ti ilu ode omo aki baba e ka bo sare wa o e ba ki yan pe won ka bo o e ba patewo fun ejo fun ni atewo tori akoko wa a ni le mo daruko oloye loko kekokan sugbo di dada ka ti e daruko lara awon obere ti won je oloye na tori ti abarokunrin karobirin na bi mi o ti e mo oye won chief omolayo boya ya otun ya lode abi ya lode abosi ya lode e mo binu sugbo na soju iya lode ni bi ile ni e je ga dide otun ya lode ni amen jina si jobo orun na otun ya lode ti ilu ode omo akinkabo sare wa o gbogbo awon oloye to ku patapata bo ki pe e ka bo ejo ba fun gbogbo awon alayegun council latewo ejo ba fun ni atewo won ni ko mi ni pe a pe awon ko kan kan mo fun olowo na go round o si gbigbo ope se tori pa ati da ko won ko kan won isolo si fa o bere to ba fe lo won ni no tori pe o wa official eje ki ma se afihan baba wa ti won soju awon modern chiefs ni bi ta wa lene
baba wa chief alaj oya ko chief o si dake oya oya o gbadu apo lo mekan ti eni oya yin pada lo alaji chief okay gbadde akiwumi okay chairman modern chief councils odumo e ka bo si arin wa o nigba ti mo nsoro Saint David Anglican Grammar School e kan awon kan ni won ko awon be ti a fi le fi yan gan baba yi gbogbo baba yi ti ba ti nsoro lori radio bo mo sadua fun ani tori njo kini ana lohun tan ko ani yoruba to dan to lenu wa ro pe ere ni pe ki le yan fi yoruba se but we thank God Almighty today we can proud to be a yoruba nana tori ko se to ko eko tan tori na ma se afihan baba mi kan ton se pataki won ti fi gba kan je president ti Odumo Development Union ODU fun opolopo odun ti won se ti ko se re won awon ni last principal ti mo ni ni Saint David Grammar School nigba na lohun baba wa ti won to je iranse olorun ti won si ti je agba oje ninu kato ilu community leader ni won eda oderin wale ibi ti ibi ti wa wa ijo baba da baba niyan awon omo kan ni se baba yi na teach in school wa won ti po olorun pe be lo na ri tayazi te o gbo lo eda ah omo yo ni tiju okay wa adua ni e sa ri yi si eyin soro soro yi ko lo nsa nu yi ladies and gentlemen we are moving forward let me introduce to you our political gurus in Aidade local government o ye ka ti pe won po mo awon alejo sugbon tori pe won je omo nilu la se ti pe won lara won to je pe eto eko to je logun ti gomina wa ni ipele osun olorire Boyega Oyetola to si fi won si igbanu re pe e mo ba wa boju to eto eko ni ijoba abile Aidade ina wa si du pe a ri lara won ti won wa je omo Odumo and it is my prayer to introduce them to you this is it morning or afternoon NL aja ki bere pelu baba mama wa the high old lady the woman of timber and caliber and whatever iya wa alaja aminat ba se pin anu alaja amina I ti fi team I fi si sugbon a fi si leni alaja aminat you are welcome aja kan ri is a member local government education authority secretary eyin ga ti secretary o si duro lo gbowo gidi la won o ti don di now mo change o secretary be ni mo wo legbe won sharp corner won wa pelu wa nibi baba wa baba wa sharp corner ni a ma pe on Mr. Odin sharp corner ni sharp corner won e kawo ton fi mo fun yan won ton ni ka le ni eh simbi oselu na ti mo fun yan lowo kile wa yi official program lawa official ni ah sorry o ni nanu e e je ki introduce baba wa honorable sowole awon na wa pelu wa bi le ni e ba fun latewo o e je ki won se afihan baba wa ti won je alaga egbe APC ni ijoba abile Ayedade baba wa Alhaji Abdurrahman Moreni keji Moreni keji oya payoku eh payoku iwo ni o pe alaga APC ni ijoba abile Ayedade we welcome you so ti bolu gidi lo won mo ni interest ni oye tan ba fun e o lo je fun latewo na ka do fun alowo e ba pa tewo fun tori Olorun ti abakuro ni ibi ti eto eko ati nbo si bi to loselu beni answers of me secretary one bi secretary one bi eh afian ma woja ke yan mo damo e je ki mo fi afihan omo wa dada ti won je igba keji alaga ijoba abile Ayedade omo wa ni lagire ti nse dada ti pe honorable Ademola Abioye e ba fun lati wejo ja fun lati wo dada ore mi ni sugbon re mi ode no hallu mo gbowo lowo e o ti doga bayi eh o lo ti doga bayi o ti fi faisi jun lo to suga ja be ni mo se afihan akowe ijoba abile Ayedade ta wa yi ma mirigun eh mo da ko e lo honorable sogo ti ogbe yan mo pe ni sogo omo osun to je omo de omo the secretary Ayedade local government you are welcome sir ma mirigun no
Eja ki nse afihan baba wa ti won je alagegbe idagbasoke ilu Odiomo, the national president Odiomo Development Union, the only Akin of our time. If you are not Akin, you are not Akin. Okay, Mr. Akin Olaniyi, a round of applause. Eja fun latewo baba yin se gudugudu meje ati aya mefa oju oni tin se mo fi o ti wa lo gbo lowo president ni eru nba ko le sumo won lai lai komo ko kan ko ni daddy oriwa yen elo na be fun a le ni maka number mi wa eja ki ma se afihan baba wa ti o je pe tori won gan la le so pe a se joku si bi le ni awon gan ni oni nkan sugbon ko to di pe ma sa fi han baba yi gbogbo egbe idagbasoke ilu Odiomo ODUS schools ti o wa ni bi ejo eja dide ki arojo yin o awa ta wa nbi a le ma daruko loko kan. I can see Mr. Femi. Atewo yen kere eja pado fun wa daada. Mr. Femi Adetunji, the general secretary. Bene. The woman leader is here, Honorable Safiade, publicity secretary. The assistant secretary is here, chief abi Mr. Chief Adeyeye. Mr. Olasokanmi, the vice chairman, the vice president, and the boss of Odiomo, Mr. Adeyinka, the treasurer, is here with us. We welcome all of you. E ku se ilu ko ni su yin se o. Beni. Bawo ati saju se ti o suwa. Beni. An kan ni waju o baba ni mo soro yi. Odun meji la lebi na fi se o di o. Ko yi si. Ki to so pe oya eyan omo sorry. Eyan baba e wa continue. Ko ni su eyin na o. Mi. Aki won pe e ka bo le kan si. E ja safihan baba ti o je pe awon na soju gbogbo awon ma me. Ne ilu omo Nigeria omo di omo ni ilu America awon ni e awon na ni won facilitate ta n se bi le ni won feran odi omo pupo pupo be ni gbogbo baba yi ti won ba ti gbo oro odi omo won ifi sire nigba ti ore mi kan to fe gba homeless ni ilu America awon lo connect mo o je omo fai mo yusu ko to di pe olorun do eniye na lohun awa ti a mo travel Mr. Ade Tisani, eh, emi o travel ri. Se bayi na ma lo gba gbu. Se se travel kan lo ko waju. Ko lo ko sanu wa. Ti e ba mo baba yi dada, eni ti e fe sun mo ni. To si je pe is a pride to Odiomo. O pe ki to mo pe Odiomo ni won. E je ki a fun the chairman Odiomo Development Union USA branch. Mr. Adeniyi Adesina. E je ka fun won lati wo. Ja fun lati wo dada. Sherry. Very humble, very very humble. A cabo, sir. Be fan dollar, as in Sabu, Benny. I'm an Sabu, a Maru Sabu Bella Dumo. My life, it's a lag better than Sabu. I want Sabu Be. A Maru pay dollar, one leg. Agba, Subara Lubu is about for your public. Okay, one. Let me have your candidates. Tamba ti le so candidates. Odolowo no. Mo mo pon si so be ka to ko bi le ni. The reason why we are here today is because of our people in the United States of America. Awon eyan wa to wa la America for the Omo extraction. Eni to wa soju won ni Mr. Adesina. Adesina n de kan ton fo latewo le kan si. Into Jackie, you can have your seat. What is a good group of ya ya tepe? To repay Teba was me to Watoa Lona quit too. And can describe who they tell me it looks like a Nepalist house. Oto de ni te wa fe pe ni en ba fe de pe for the beautification of that hospital awon eyan wa to wa US na 500,000 le pe ma pe flower e ba mi fun wa latewo o ki se yen nikan won tun fi 500,000 naira sile as drug revolving for the drug revolving loan scheme 500,000 professor Yelami Olumba wa supervise adupe lowo yin o ki se yen nikan ni a tun se ki se yen nikan eje npari ke patewo po to re kan mo patewo sa e kan mo patewo sa ni because they are wonderful people. Very wonderful. Omo wa kan o sin bi bayi is not from US, is from UK. He's a doctor based in UK. Dr. Odenu
o fun wa ni one mobile clinic. No. Moto gidi lo fun wa. Moto gidi ta ba so pe moto gidi. I've been to 87 countries. Mi o lo opportunity lati ru moto beyen. O lo fabricate e ni China, ohun wa rori si ni London. Because we call it mobile clinic. Yes, it's a mobile hospital. Te ba fe ko to bi, you expand. Depending on the type of operation you want to do inside. Te ba fe collapse na the same thing. So it's a very beautiful. When I say beautiful, it is beautiful in the real sense of it. The aesthetic, the design, excellent. Olorun a ma ba wa toju won o. Won ni sise o. Gbogbo eyin baba wa oloye baba wa balogun baba wa osa gbogbo eyin oloye patapata gbogbo yin mu recognize o baba wa mama wa otun ya lode otun ya lode ya ti en kokko kiki o to because when you are in a society and they don't recognize obirin la kokko that is an awkward society. If you get to a social gathering and they are recognizing okunrin first or as a gentleman and ladies, that must be an awkward protocol arrangement. Iyawa moke o, you are welcome. Now still on this US of 18. Alagba copper medical doctor. A medical doctor to buy je copper. Minimum te le fun yato fun ti government ba fun ni 50,000 naira. Nbo lo di you ba ti ri recurrent expenditure bi 50,000 ko de le ma san regularly every month. Eyi ta gba kan ta san 30,000. A ma fail leko kun. So awon ara wa US na doctor Okunlola doctor Fawole awon ni won san this 50,000 every month. Won de ti won ti fail ri nitori wi pe eni ti o n ba wa soju won ni hospital ye. Professor Yelami, Professor Yelami is the chairman Odiomu committee on anything that has to do with health. Odiomu hospital, we call it Odiomu hospital management board. Professor Yelami lo coordinate one. And as I speak, if you go to Odiomu comprehensive center now, you will see Professor Yelami there consulting for people. So every Wednesday is like a mecca. Everybody wants to see a professor of medicine, and that is the cheapest opportunity. You will not pay anything, just to compensate the effort of government, the effort of Governor Oyetola. Osun fairer government too. In fact, another name for Odiomu ni community development. Because when you talk of boosting government establishment, government assistance, the beautiful cotton you are looking at, Mrs. Adekwele Ojo, the chief judge of Osun State, came to commission it about 2 months ago, and he described it presently as the best courtroom in the whole of Osun State. The best courtroom, well equipped. No, don't let me exaggerate. It's still the best. We are still looking for any community that we put up. We built it from the scratch, we equipped it, and we invited the chief judge to come and commission it. That is Odiomu for you. Not because we have 33 professors in this town. We have 33 professors. And it's still counting. We have 704 people with PhDs in this Odiomu. That was the record yesterday passed to me. And it's still counting. We thank God that as we are praying, God is answering our prayers. Now, mo so fun wa pe ijoba to wa lode bayi fere education gan ti o ba se be mo pe commissioner commissioner lo fere de bi bayi mo pe chairman sube mi o ri won soju won la won bo ngba mo pe my brother Jami Olawo lo ni aye gbon se be ti pe le ka won wa oni se ni 12 ka sa tete bere ni 10 but bo ba se wolo lo nso le a tete bere ni 10 o de tun duro pelu wa. My brother, Bokie o, ese kan adupe o, yo ma ju yin se o, ijoba o ma tesi waju o, ni fasiko sofo mo tori asiko ti lo, eni ti mo ba ti daruko kojo mo ko ma binu, gbogbo wa la se pataki, afaro yin bo wu o ti wa ti sali jo rerin, okay, that's good, that is a good combination, eyin ti n ba daruko ijo gbogbo yin pata ni mo respect.
What I like in this room is the quality of representation. Because the people that matters in education, and education is very, very, very important, very key. Bien se so ni gba kan wi pe nkan kan te yen sanwo fun lode eyan sanwo fabuku ofe na man kan yan labuku Olorun ni jara buku o e se mo dupe o God bless you. Ki eto ni pe a pe awon baba wa ti oro kan ti a gbo oro lenu won baba wa ti won je president of the Umo Development Union USA branch awon ni a ma pe bayi lati gbo de lenu won bisu se ku ti obe si se be ati bi gbogbo e bo ti se nlo ati pataki ohun ta ti en se nbi ile ni tori akan se fara ni ko se to ti soju abe nko leyin pe won kan ko nkan kan sori iwe owo wa ti won pe ni the official presentation of 200 chairs tables donated by members of FODU USA. Ladies and gentlemen, let's welcome the president of Audio Development Union, USA branch, Mr. Adeniyi Adesina. Adeniyi Adesina, ma ba sere lo. Adeniyi Adesina, ba ni so. Eh oh. Thank you very much. All protocol observed. Greetings from all the Umo Development Union sons, daughters, in-laws, and friends from the United States of America. We appreciate the presence of the Governor Oyetola, the KBAC, the Alayegun of Ode Omo, Oba Bolarinwa Oladipupo Idiasawan, all the chiefs, the traditional chiefs, and the principal, the teachers, and also the president of Ode Omo Development Union, and all the guests that present today to grace today's event. The Yoruba people says, "Iyan perete ni selu," that is, just a few people run the affairs of the city. There are many sons and daughters of Ode Omo over the world in general, and in the United States of America in particular. We have it on record that many of them are contributing immensely to the development of our city, Ode Omo. We pray that God will continue to bless them. Many of them still contributed to this project. They are very passionate about the progress of the town. They rise to the occasion and challenges whenever they are called upon to contribute in kind and in cash. They do it willingly. They tell story of their varying degrees of financial, logistical, and infrastructural hardship while working, teaching, or schooling at home. We thank God who put it in their mind to give back. When we therefore finish here today, help us call your people in the U.S. to thank them and encourage others who are not involved to join hand with us in moving Ode Omo to the greatest high. It will not be out of place to let those of us present here today to know that most of the infrastructure development in Ode Omo, right from inception, has been a communal effort. We therefore appeal to the government, both at the state and federal level, that they should remember Ode Omo more in their effort of making Osun State a viable state.
In terms of infrastructure development, we appreciate that. Adewon Lagun ye ni ko je ki a mo. We shall not hesitate at diaspora level to collaborate with the government to make life better for the people of Ode Omu. We therefore, on behalf of ODU USA, present today, Wednesday, 27th of October 2021, 50 cheers each to our four public secondary schools in Ode Omu. That is Baptist Grammar School, 50 cheers. Ode Omu High School, 50 cheers. St. David Grammar School, 50 cheers. St. Michael's Grammar School, 50 cheers. My people, this occasion will not be complete without some few words of advice to our sons and daughters who are beneficiaries of this legacy. We want to let every one of you know that you have a bright future and you are the leaders of tomorrow. Every one of us in USA today passed through these various schools in the time past. Sincerely, it was very difficult, but with God, nothing is impossible. We're imploring you to please be focused. Yoruba people say, Iya ko gbodo he ira, ki omo tun he isepe. We are begging you not to be carried away with what is going on everywhere at now. With hard work and focus, you too can make it without begging, without being fraudulent. Hard work still pay. We want you to realize that there is no better and sure way to success without basic education. And we want you to know that heaven help those who help themselves. May God continue to guide, guard, and light your path. Thank you and remain blessed. Ni akoko yi ni kukuru a fi akoko yi dupe lope lowo awon baba wa gomina ipinle Osun Oyetola Gboyega, right, ati awon baba wa kabiyesi Alayegun ti Ode Omu ati gbogbo awon oloye lapapo. A dupe lowo yin fun ribiribi te nse ninu ilu papa julo awon ti won je igbimo idagbasoke egbe omo Ode Omu. A dupe lopolopo lowo yin fun gbogbo te n gbese gbogbo nti e nse la ngbo be ti e so e mo pe ako aye lu jara leleyi be yan so won mo. A dupe lowo yin Olorun o tubo ma ran yin lowo o. Awon baba wa enikan wa ti mo fe so ti mo fe dupe lowo won ni duduro ti mo duro loni yi ipase won ni igba ti won soro lekan won leni ti o ba gba se David koja ko ti delewe baba yen nigba na nigba ti won wa nbe won ni Olorun ni o to si won o ni fi o se pe bo ba se nkan ti oda won ni Olorun ni o to si oni ti won foju awa ta wa ta da sumo won oni tan foju wa ri ka le je omo gidi sugbon adupe lowo Olorun pe o soju won loni pe ire se won o soju won won si wa laarin wa loni. I'm very very happy Olorun o tubo ma da yin emi yin fun wa o. Ni kin to da enu duro mo fe fi awon kan han yin to je pe ba se si ni bi awon yen la npe tan da kaakiri lai gba kobo lowo wa to je pe ko si anything ti eyan le se fun yan pe won fe se lofe fun yan kun ti e to le ran lowo pe ah kan ba te gbe pe ibe lo wa ah se to fe se fun niyan won ni iye bayi la gba o igba ta npe ro pe a fe se aga yi awon la npe gege bi omo awon la nda kaakiri
awon na wa bi ti won ti le se aga ye igba ta fun won ni specification pe ru aga ta fe se ri aga to jaga agba lode la fe se won si gba lati sise yen tokan tokan mafia si ko idupe lopo won tori loni ti o ba je pe nipase won pe won je omo to se gbokanle ti won se darade nipa towo ni nipa ti se ni a le joko ba se joko yi oni se asiyori kan latodo wa eni kini oni olaso kan mi adepoju oloduro waju yen eni kejire oni olare waju adebayo oloduro legbe mi yi ni gbogbo igba ti mo ba pe won dida kala nda won kiri bojo nro borun nro ko si igba ti won boju weyin titi ti Olorun fi se ta fi ri gbogbo awon aga yi ko dele a si tun dupe lowo awon baba wa papa ODU president fun gbigba ti won gba lati le fara se ohun gbogbo ti abaran won gege bi baba won a won a dide ni lati osogbo won a sare wa sodi omo bi badana ba wa ni won a sare lo atawon ati secretary adupe pupo lowo yin o kin to lo joko bakan na baba wa yin o si ni bi mo ti wo le mi o ri won sugbon a n fi kini ati dupe ranse si won pe go be bi olorun se gbe won kale gege bi baba fun wa olorun a lore mi won fun wa awon ni alaji are opejin awon ni won gba fun wa lati ba wa ko aga yen sibi ti a ko pamo si titi di ojo ta fe lo bi pe a fe pin aga yi won gba won ni ibe yen wa available a le ko si e ba wa ki won a dupe lopolopo olorun yo ma ran yin lowo o thank you very much ejo eje ki a patewo fun Mr. Adeleye Adesina dada ki yo to di pe a ma bo si next item ti won ba so pe a so nkan kankan lori iwe a ri practical re bo si ri loju ti mi niyan ma pe baba wa the ODU president Mr. Kolaniyi ati Mr. Adeleye ki e ti wa present ru agangan fun public tori won kankan lori iwe ni bi ati ele ko gogo 200 e wonu hall yi o ti eye ki a ri apere re ka ya photo re ka video re ka joko si wo tori ojo waju Mr. Adeleye ejo mo ro pe boya duro die ki gogo nkan fi ko rajo ko to di pase ni bobo se se ina o ti da e ma je ka wule lo seyin. My brother, the special advisor, come and sit down in front and let us test if the chair is good. The tutor general, come and sit down. Our principals, oh yeah, come and sit down, come and sit down. Come and sit down. Oh yeah, my bang was a jack and joko. Hey, principal, joko, kalo wonti, katia, wuboya, boseri. Eyin principal ejoko leyin we want director of schools oya director leyin commissioner eyin commissioner eyin principal ejoko secretary local ayedade go and sit down Deleola would not recognize you. Ekondara eje kan lo si le iwe Oye je ajoko eje ajoko eje ajoko Yes Ekondara This is a classroom situation Elu are patapata elu are patapata Eyin omo ile iwe mi e ka ro o A ma ku ana o se gbagbe ndi mo ko yin lana mi ti sa yin na ni mo tun de yi eko mi to ni se pataki bi mo se mo ko yin te gbagbe mo gbe ke gbagbe le na
Education is the best legacy. Oh yeah. Education is the best legacy. Hey, your balle, we do loku, do loku. Oh yeah, tola, oh si bebe, oh she bebe, oh si bebe, oh yeah, tola, oh si bebe, oh si bebe, oh yeah, tola, oh si bebe, oh si bebe, oh yeah, tola, si bebe, oh yeah, oh si bebe. Oye tola se bebe o se ti pe mi bi o se bebe oye tola se bebe o ah o se bebe o se ba mi ade si lowo baba mi atete si mo ngbadu re oye oye tola o se bebe o e shama gbogbo di yuyu ese basa o na wo mo ma ki wu mi konkori oye tola o se bebe o e oye tola o se bebe oye sola go se bebe oye o kona re mu nga bino oye bebe onare ba bino mo ba rode oye sola go se bebe oye education is best legacy education is best legacy education ya is best legacy honorable Jamiu Kimowi is best legacy. Eyo to ye tola mo ba rode o is best legacy. Ah governor lo so be best legacy. Mo ki honorable mi is best legacy. Vice chairman mi kon de bola is best legacy. Ba mi toju honorable mi no education education is the best legacy is best legacy education is best legacy oh e je ka wale kaso bayi ah o de o mu na gbe bi mi sori pe mi ki so ma le ole original de mu ni mi aye gule dara ilu sa se do pelu fe asi bubu ewo omo korin lowo baba inawo e lowo barisa loya baba temi mama ni baba olori re so bi mo olori re sori baba mi tun nawo mi lowo ah adomo eko ni adomo eko ni eni ba binu ti ja o adomo eko ni adomo eko ni adomo eko ni eni ba binu ti ja o adomo eko ni adomo adomo eko ni wes ake wo mi se bebe o yeye se bebe ake wo mi se bebe o honorable amino honorable amino Aki wo mi se bebe o se gbo se bebe omo korin baba unawo baba lalu barika to bi mo rere aki wo mi se bebe o so gbo baba lecturer gogo lori baba lecturer korin korin o se bebe o se ti gbo aki wo mi se bebe o se bebe. Thank you, thank you, thank you. Se bebe. E je ki a patewo fura wa. Atawa ta jo, atawa ta nwo won. O lagbara. Awon mo lewe. A
awon mo lewe tutor general ijo te ba gba wa laye e ba wa fun kabiyesi ni part time teaching in Conno school no suga ja Olorun ah mo si ngbo once you are a teacher you are a teacher for life papa julo te eyan ba to wa gba Sendevi grammar school koja santeno mo Sendevi si na ni tani omo lo lagba bayi igba ti president USA branch kan soro school bo na la won lo esi ba kan fi soro ni won ti bo na oro ni won se ti baptist bo na oro what are won fi sinu oro now won ni 50 chairs for baptist grammar school ani be la won lo pa gete lo lo mo eje ki ya tesiwaju leyin ti ya ti se afihan o ti atori e wa sibi ti a ti jo ki ya bere si gboro ni soki soki lenu awon kan ko to de pe our honorable special advisor ti won wa fi ise je wa sugbo ko to de pe yo kan won ani go la ni se kini kan ni bi kan eyin baba wa to to ko mo o dabi owe o eje ki bere pelu awon principal wa ki a bere si ni soki soki boya soju awon principal si o wa nbi ene kan soso tori akoko lati wa ade tisabo e ti o ni fa lowo leyan ah e se yan Mr. Degoke oni ko wa soro ni oni ko wa soro ni ki sowo e bere lowo special advisor elo na tire time ni USBC kon to ko nbe emi lo ga re so ti o ba wa nbi ogoro fun lowo ni ogoro ko lowo mi the alaye gun for the omu and the ODU president national the ODU president USA really appreciate you. You are welcome gentlemen of the press, ladies and gentlemen. All praises and adoration goes to almighty God for the rare opportunity given to every one of us to be here this afternoon. It is an epoch-making occasion in the life of Osun State and not the Omu in particular. It is equally an eye-opener for other stakeholders to see that provision of standard qualitative education cannot be a sole responsibility of any responsible government. In this period of global economic recession and the tightening of responsibilities of a government, this will stay long in our memory. Some people that are living away can still remember their source, despite all that they are toiling, passing through in that place. Whenever they walk and get a dollar, we know how much bill they will pay because they are working in America. Everybody wants to be in Nigeria, but because of the fact that Our government is still struggling to accommodate all. They are still struggling there. The Lord will be with you. We thank you all for what you have done. We have to thank the ODU president for even giving these people the opportunity of coming back to remember us. It is an opportunity. The Lord will be with you. While I'm congratulating the benefiting school, I also want to implore them to use the seats to the maximum and maintain them. I also want to admonish the benefit students to see this gesture as a revolving loan because the society will expect them to return the gesture in the nearest future. Because I want to implore your royal majesty to keep on praying for your children home and abroad. Sir, the ODU president and his moving train should also work assiduously to magnetize others in different nations of the world to come and help their source. Once again, I thank all for this rare opportunity. Long live the Federal Republic of Nigeria, long live Osun State, long live for the Omu. Thank you, sir. I would like to invite one representative from Ayidade Nukwu Education Authority. Let somebody come and speak on behalf of this organization, please.
the secretary. I think I can see the secretary coming. Ejeba afan lati owo ejo. Oki kabiyesi o. Ka je pe lori ki bata pelese. Gege bi brother mi ti so ni ki Yoruba po ju Oyinbo lo. Thank you so much. Ah, o se kon. Tori mi gan ti e fe ko Oyinbo wonu e rara ti ba se fun seju marun ma gbebu. Ti ba le so Yoruba yen to Oyinbo ni wonu e. A ki gbogbo awon oloye patapata ati awon oga le iwe wa atawon mo le iwe ati gbogbo awon mo jomu to wa nile ati to wa ni oko to wa ni okere a dupe lowo yin Mr. Adesina Adeniyi ati gbogbo awon yoku tejo wa lohun Olorun Elejumare a wa pelu yin e ni be ba n folo ke ni jabo gbogbo time te ba n lo te ma lo ni aye yen ni finu ira lu amen nkan te se yi nkan ijoju gidigidi ni ati gbogbo nkan ti o di you president so fun wa lataro because teyan ba wo be se rowo lo yen lati ma lo n to be yen eyan mo pe e ni fe lu yin ni olorun a ni fe yin amen e de ranu olorun balagbara olorun oro mi o po lo titi o kan fe lo sodo awon obi die because bi nkan se n lo yi ni orilede wa bi bai nkan ta ma nro ni pe gbogbo nkan government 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 ni ko se e wo ru nkan ton se fun wa nsin ton ba se taga ba tan ma won omo yen di ti government o de ti ko wa a ni ro ko ye ka se government na ni ati n bo lo ati n ba lo sibi to je pe government gan lo ma ma ba wa tan dauri yawo bai meanwhile nkan to ye ka wa na se fun government a ni eto to ye ka na ma se fun government awon ton wa lato yen wa so fun wa bo se san tax lohun ategun tọlọrun gbọn pese won fe le nikan ma san tax le lori lohun yen e je ka soju se wa ki government wa na le ri nkan ma lo fun wa iyen be awon obi wa ejo e je ka wa na moju to awon omo dada awon te ri yi igba ti gbogbo wa wa le iwe atawon to joko atawon yoku won lohun ko si ntawon ya wa o le ta tan ba ni ka lo mu nkan wa nsu o tori awon omo le iwe na tori awon omo won na se sin ewure na se sin ejie ko si nkan ton ki sin gba yen ton ba ile wa ti an baba yen oni kankan lowo an ya yan mewure yen lo ja lo ta ni pe ko mo yi o ma fi gbeyin ko mo yi o ma fi gbeyin e wa wore ni nsin ko si pe okunrin lo ye ko kawe obirin lo ye ko kawe e wo ru alajade ago to wa nbi nsin obirin ni emi na enu kekere ti mo kai obirin ni mi ejo eyin obi wa tobirin atokunrin e je ka moju to won ohun to wa nle aye ko si ona teyan o le teyan ba mura sise ya lowo lowo ko digba ti omo te ri pe e fi senu ise ko de pari iwe to ma dele to ma ko yari meta seti to ma dirun sori awo obi ani le kore eto omo yen atun ni to nra wari atun gba lowo e ejo e je ka moju to nkan idada a jere awon omo wa ojo ma je gbe gbogbo wa wa ta wa nle na awon boy awon omo kon wa bi to je bi aburu atomo mi won se meeting kan ni online ni jerin o dun mi pe mi le network o je ki join won oga mi Alhaji Jamiu a n gbianju lodi omu gan a n gbianju gan lodi omu e ja fo de mu latewo a je support government ni gbogbo ona o le gbo ti o di you president so le kan te ba de primary comprehensive center wa e mo pa n gbianju gan lodi omu awon omo ti mo ni won se meeting online yi lori teachers ni gbogbo wa la mo pe teacher o to lewe lọ́jọ́ òmu yìí àìmọye àwọn tó ń gba PTA teacher fún school a tún ti ṣe meeting yẹn bá ṣe máa rí teacher ta tún máa gbà àwọn àwọn ọmọ yẹn ṣe online àwọn ọmọ tó ń gan ò tí ì ríṣẹ́ ni tó ń jáde bọ̀ tó ń gbárùkù ti ìlú yìí ẹjọ́ torí ọlọ́run tó bá ti tó àsìkò tẹ fẹ́ pin teacher bó ṣe ń bọ̀ lọ́nà yìí ẹ jẹ́ kọ́ di òmu jẹ́ nọmba wa nítorí àti dá mi síwájú o àmì jésù a fẹ́ tẹ̀lé tútù a dẹ̀ support government lọ́jọ́ òmu sà kò sí nǹkan tẹni ká ṣe tá a ṣe à ń san tax wa dáadáa gbogbo nǹkan tó yẹ ká ṣe ń là ń ṣe lọ́dọ̀ òun fún government a wà lẹ́yìn government tó wà ń bẹ̀ yẹ rí pé nígbà tí kábíyèsí mi ń ṣe tán lẹ́tọ̀ wa lẹ́ẹ̀kan orí ibiọ́n bọ́rọ̀ wọn dé náà ní ṣe gómìnà ṣe dáadáa ó ń ṣe dáadáa ibi tó ń parí ẹ̀sìn náà ni pé ó ti yé gbogbo wa ká máa kọ́wọ́ ti ẹni tó ń ṣe dáadáa lẹ́yìn ẹjọ́ torí ọlọ́run mo bẹ gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí ẹ jẹ́ ká kọ́wọ́ ti ìjọba gómìnà Oyetola o lágbára ọlọ́run àwa ní òjèrè ibẹ̀ o ẹ̀yin àwọn ọmọ tẹjọ́ ọmọ iléèwé gbogbo ẹ̀yin tẹjọ́ pé ìdajì yín lèmi gan kọ́ ẹ mọ̀ bí ń ṣe máa àbírọ̀ mo pa
eyin te gbogbo eyin ton mu whatsapp mo fe ri mewa nu yin te ti godo mi ko jari e de gbo gbogbo nkan ti ma so fun yin ma ko yin lo titi ma se sample ma fi en to ru apere han yin ma fo obirin to wa ka han yin o ya bu kan nu mejeji ele en to wa ka ni wa sise ko to le wa ka ni gbogbo ti ma paro mo yin eyin le joko yi bo de ma na yan mo ma ba yin wi bo lagbara olorun e ma jere gbogbo ba wi yen awon ton wa se le fun wa na olorun a tubo ma gboro yin soke o olorun a ran yin lowo ke ba wa ka won yoku yin na olorun a wa pelu yin o thank you so much and thank you thank you e ba fun ni atewo e je ki pe eyan kan lati odo awon oloye wa lati wa ba wa soro ni soki lati alayegun council eyo en kan soso laarin iseju pirete one representative oya e fi orikori e fi ileke kan ileke e ba fun baba wa balogun ti lo de omo oloye ade efa ade fajo e ba fun ni atewo daada balogun of ode omo mo doubt ti e tan gan oba ti ni teach ri praise the lord hallelujah le kan si praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. E gbo Olorun tobi. Emi o gbo daada. Once again, I say you are welcome to Ojo. E kurin. Ngbe ba pada. Ayo le pada. Mo koko ki asoju awon yo wa ni America. E se gan ni ile yin abaje ona yin adaru mo ki pupo tori pe eran ti ile ni oruko Kristo gogo an ti wa lon na mo di layo ere be atojo wa ko dele mo ki awon ti wa ni eto eko wa ni Osun State te fa yere te wa leni aki you are welcome gbogbo se yin yo mo dayo ni mo tun ayo fun baba wa layegun se gba asiko mo ni gbogbo isele ni oruko Kristi idamo ni pa amen yes I will now start nti mo be so si lori eyin students concern ti o lo en ba ti lo si le ewe ki n so fun iwe o ki sowo o rira iye re o si all the confront anybody to ba ka we ba nothing to ba ti ka we o ni lo bi kankan Nigeria ni ti lo ba ba o le lo iwo to ba ka we to lo America omo to lo ki yo lo bi se iyawo re yo lo bi se omo keke to ko de kindergarten television to mo wo nu le yo mo se ibo film to wo oyinbo bo lo se pe tasika pe mo fe doja kan so iwe je dede mo ri pe lowo ya temi o eyin ko to pe obirin ni lomo eyin ya wa e toju omo wa e di mo bon soro nti en ba ti fun ni kini en pe kini miliki milo ti ma ti fun kan yo mo di mo ya ti en fun ni sugar le yara yin o mu wo ifin oyun mere ko bade iyan jo badaru loruko olorun eyin obi wa e jere omo yin o amen mo ki gbogbo en ti e wa patapata fun eto eko yi mo si ki awon eyan won America e tori ti won ra yi is a supported government as you wan le yin ona si gomina wa kọmọ gbàgbé ọdún òmu o ẹ dákun ẹjọ ẹ wo àwọn iléèwé wa kò kán bí kí wọn jọwọ kẹntì àbáni inspect yẹ nítorí wọn yẹ kán bá ní ṣe kán bá ní ṣe tẹ ẹ bá ní káàkiri ọdún òmu díẹ díẹ rí pé ọ̀nà wa kù díẹ ẹ bá ní ṣe ọlọ́wọ́ ní ìrìn lọ́wọ́ ẹ mọ̀ pé àwa ń ṣe ti ìjọba kí ìjọba náà wá ṣe yóò ṣe ti wà ẹ dákun àrò yìí ọkàn yóò balẹ̀ ẹ ṣeré ẹni dáàbò gómìnà wa ẹ̀mí rí ogún yóò ṣàṣeyọrí
awon ta ju ko ni a sa si yori lo ko Jesus e ku rin e ku asiye may God bless you e ba me fun chief Adeyefa latewo e ko dara popo e o e ko lo laye ta wa ise e ko lo pe ni de gogiga e ko lo pe ni de bola o e o e da kuye eyin yo bi wa te ba lo ko bi se so wa e ko dara popo e ko lo laye e wa ise dara popo e ko lo laye ta wa ise e ko lo pe ni depo se kwa muri wa ifa muri wa ka bo sarin wa o ifa muri wa ka bo sarin wa ifa muri wa amo je samo wole ma rora o ifa muri wa e ko dara popo e ko lo laye ta wa ise ifa muri wa e ko dara popo e ko lo laye ta wa ise ije sa osore omo nile obiyo ifa muri wa bawo le ma rora o o se super shaman ifa muri wa e ko dara popo e ko lo laye ta wa ise ifa muri wa e ko ifa muri wa tele o mo re o tele o mo ifa muri wa tele o mo re o tele o mo super shaman ifa muri wa o so fun yin ni bere eto yi pe gbogbo tin je education losun leni ati gbe wa so de omu e ja patewo fun gomina lekan si ja fun alatewo seri ijoba to ba serious npa education agbodo yan soju governor Oyetola atawon igbimo re won mura si eto eko gidigidi ni ejo e tun fun alatewo lekan si ale je tadin bu emi honorable famure wa arira soju bayi mo sa fi test disturb won be na reply pe I will call you but you didn't call me so mo I become worried ba to test wani don't worry e ba fun latewo lekan si honestly famure wa is a politician abinisio is a born politician and we thank God that he's now in charge of education. Gbogbo awon te wa in charge of education this time around awon to mo pa kila npe leko ni boyo se ji eko to ba ku awon lo wa ni gbanu re bayi e ba fun won latewo lekan si so pelu pa afoju kan ra ta jo rira te de promise pa won a wa bi bayi olodun de nikan wa bi bayi leni so adupe lowo won o e se gan ni bi gbogbo e ba se nlo e ma mo ki o to dugba ti o di pe awon baba wa honorable family wa ti won wole ati pe the chairman modern chiefs ko to di pe e ma bo pada chief gbade akinwumi e ma bo ilu e ba fun latewo Benny, Aki Baba wa kaabo sibi the chairman Ayidade LGA Aki kaabo chief Olaniyi Aki kaabo ba fa latewo ejo kaabo sir mo ki kabiyesi wa ka de pe lori o ti ba ta pe lesse mo ki gbogbo alayegun council bye bye la mo ri o je nkoko biri lowo yin so tun ye ale ni abi oyewa o adupe lowo olodun ni kukuru mo ka fe dupe lowo awon
ODU branch USA e se olorun a ma wa pelu yin igba ti president wa n soro lekan ODU president won ni iru awon to wa ni abroad ti won ba tun le ronu pe ki awon mo ran ti le ti won se ru ti won se fun wa o ye ka appreciate en ba lo sodo won to mo bi an se nsise ni o mo pe ko easy o de ma dun mi tin ba gbo pe nu awon eyan wa ti won wa ni outside the country ti won le eyan ti won ba fo ran se sile pe ejo e ba mi ko le kan bayi e ba mi ko yara meji ti an joko lowo won ah o ku die ka to eni ti won ba yan pe ko ba won se ru e te ba se nto ye se ori won a bere o wahala ti an se lohun o da be pe secretary lo soro nsin won fe le mo san wo afegun afefe to nfe you pay tax on everything leyin e tawon si tun le ronu pe awon ogbagbe ile ti an se ru ti an se fun ai lagbara olohun owo yan ma lo soke o e ma pada don layo atalafia o ami awon eyan yi e ba wa ki won adupe o ọpẹ ọpẹ adada tan lo pe wa o se ri pe o di president o ka gbogbo e sile ara n te tun se na ni yi ngba ta bere airport atun sa awon kokan nu yin owo kan ta ba won soro yan fo wo ranse si wa owo yin o le gbe o ami e de ni si se lohun e ni lu fi ijoba lohun ami tori anyway ka fi si bebe e pada don layo atalafia o ami lastly, on ti mo fe so eyin conference of principals at our teachers wa including ODU ejo eni se lati ba wa se nilu ode omo lori awon omo wa ise te de ma se na ni pe emi o mo boya counseling mi mo boya counseling ni mo ma pe mi mo bi sensitization ni mo ma pe awon obi wa I need ati ba won soro opolopo obi ni o mo so pe awon fe ro mo omo won ko si to buru nu ka ro mo omo wa sugbon ko je asiko to ye ki se pe ka awon omo wa kan ma gboyun at the secondary school level ejo gbogbo on te ba le se ke mo ba won soro mistake le wa ngba mi tomo gan ba gboyun yin o pe ko mo ko kawe si won le cancel ru omo be pe we te eyan ba fall ko mi pe ko le rise mo to ba je mistake nti o ba je mistake to ba je deliberate ejo iru awon obi be ba won soro tori ti won ba lo mo tomo akobi ba se ru e awon omo to ku leyin iru e na lawon na fe ma se iru tan de se leni awon wo la se fun se ba won na ni olorun ba tojo awon omo wa o ajere won amen ejo finally inu mi dun pe honorable famre wa wa nbi bayi and special advisor on education special advisor to the governor on education wa nbi awa be yin ijoko ta jo loni ijoko education ni cooperative college wa abe yin ejo e mo je agbagbe awa na wa we are pe o wa ninu ti governor wa ti an fi sinu budget lodun yi owo yen le ma po but one day orun to ku o to aso gbe o abi October la wa yi ejo enu owo ti an ba wa ya mark yen ọgbọn tẹ baba wa ta in to ba le se nu cooperative college wa ejo e mo je budget odun yo lo be lai vanifisi ejo a be yin olorun a fun yin se amen awa na de ready lati fowo sowo po pelu yin awon eyan wa ready good enough mr adesina wa nbi bo se block kan block of classroom kan won ba wa ko e ba ajise fa won doctor adesina da po fa wole Wale Okunlola e ba ajise fun others bo se one block of classroom e ba wa ko added name e loruko yin
so that kawana won dem ba pe kan bo npe ro na kokoko fe so that government na wa le ba wa se to ba ya se o olorun a fun yin se o ejo abe yi o my special advisor ejo e mo gbagbe wa o budget yen a mo pe o le die a mo financial position state government but not to sandy ejo e mo jowo yen oba come dinesia ejo e ba wa na before December ending. Thank you very much. Ever part of Chief Gbadi Akewobi, the Chairman Modern Council of Chiefs. Be as it is, Wajo, Loruko, our Ancops, Akwe, Mr. Oyegoki, Kiwako Aba Soro, Koto Dikwe, Oyagoki, Ansa Goki, Nani, Ki Tutor General Mamorale. Ko to de pe a to tesiwaju e ku kale mo ki eyin baba wa ikabiyesi alaye gun for the omo commissioner for education in absentia special advisor on education tutor general mo ki yen kabo si arin wa e se Olorun ile mari a ma fi owo yin soke ohun gbogbo ti enilo baba ma se fun yin lori awon omo wa ni mo fe soro le lori mi fe ki ntun sese ma repeat awon nkan ti won ti so awon omo won yi e mura si iwe yin wahala ti an se lori yin ki se kekere mo ri pe awon obi wa gan order bi eni pe won o fi gbogbo ara mu education gege bi o se to ati bi o se ye sugbon mo fi awon akoko yi ba wo obi ti awan bi soro ni aye igba kan bi a se mu education ko la mu yi awon mo yi won a se bo se wu won obi mi ati e wa sile iwe imura pe ko wa lu olupo ni o mura wa ejo wo e ba wa se atunse nibe yen mo dupe lowo USA branch odiomu fun ohun ti e se fun wa ni owuro yi mo ri pe emi ninu mi doju nigba ti won ni won fe fun ni aga ijoko mi o mo bo se ri ninu ara mi because I'm very very happy about it because mo we pe bo ni awon omo yi ni won ma joko si gege bi ese mo pe Saint Michael Grammar School won se ba wa da pada ni and we are facing a lot of challenges serious challenges most especially on the issue of chairs mo dupe lowo yin olorun ile mari agbori yin soke won ni eni ti o ba di owo kuduru to ba ni ki eyan gba tini nla ba wa nbe yo se kini yo fi fun ejo mo tun be yin lekan si awon eniyan wa ti won wa ni ibo miran na e ma ba won soro ki won wa ran wa lowo nile nitori pe a mo pe ise ile eko a o le dada ijoba nikan un ti joba nbe po sugba ro wa olorun ile mari a fi agbara kun yin ohun Eshe Gani, we are very grateful. Thank you. Thank you so much. Tori akoko wa ti o si e je ki a pe tutor general ki won kun ba wa soro laarin iseju kan e ka wo sa. Thank you. Mo ki kabiyesi ati gbogbo ijoye mo ki gbogbo wa ti a pejo sibi loni ohun akoko ti mo fe se ni ki ndupe lowo awon eyan wa ti won fi ile sowo so wa lati ile okere e se adupe orisun te ti mo ko ni gbe o oluwa teyin siwaju ah ohun keji ti mo fe se ni pe mo fe ki ode omu ku orire ah this town is unique and the uniqueness o wa nipa ki a feran ilu eni ah bi eyan ba sise ni adugo yi o gbodo very very careful bo ba se transfer lasan lode omo gba o gba pe ti o po eh eh I'm see currently bo mba ke yi lowo bayi eh tori pe won feran ilu ni
an kabiyesi mo fe kiyin ku orire oto ni omo oto ni arole ki se pe e bi omo ninu ilu ode omu nikan olorun fun yin ni arole eniyan ma bi omo ni sugbon olorun ni fun yan larole mo kiyin ku orire ise arole ni arole ni weyin ti tun le baba re se arole ni ki fe ki le baba o baje so mo ki awon arole ku orire olorun a teyin siwaju eyin omode can you stand up the students on to wu ka ma se loni tori yin ni o eyin to lo mo ninu ni yin you are a fertilized egg kini mo pe yin you are a fertilized egg eyin to lo mo ninu be eyan ba fe je leyin e kan na ni oju senu in fact ko yo yan be eyan ba je yin sugbon eyin to lo mo ninu ti a ba fi sabe oru yo di orumodie bi a ba toju orumodie yo di akupo awon te ri to se leyi lo ni akupo ni won nigba kan awon na je eyin to lo mo ninu won o si je ara won leyin iwo na ma jera e leyin o don't enjoy everything that is good in you now to ba fe enjoy to ba fe explore o ni da akupo o eni to ba jere e leyin tiye lo ja akupo yen ma jera e leyin o kabiyesi ati gbogbo ilu adupe fun eleyi olorun a se awon omo eyan lakoko awon na o dagba won o le ko amen se mo tun ma akuko se mo tun ma akuko eyan omo ileiwe e mo tun ma akuko akuko ni eni ti yo soro ti gbogbo ilu o gbo akuko ni eni ti o se nkan ti o affect opolopo eniyan awon akuko lo se leyi o ki se yin akuko lo wole ti won filu mu lo wole akuko ni gomina wa akuko ni awon baba kabiyesi akuko ni awon baba wa olosilu to wa nibi awon osise ijoba ni leka nkan to wa nibi awon akuko niyan eyin na o da akupe o amen won o ni je yin leyin o thank you very much thank you ti e ba wa di tutor general dada ayin won o sun mo iran si olodun tabi kon mo wo se olodun lo kan ki yo je kan nu gugu e ki si ro akuko le mi na eyin ko ah mo ro pa bodi eniyin ni e je ki pe the chairman AJ Ayidade kon ba wa so laarin seju kan pere the chairman Ayidade Local Education Authority e ja fun lati won to yo sir Olaniye 1 minute sir 1 minute seju kan ogo ni fun baba ati fun omo ati fun emo hallelujah le oruko awon oga mi because bi oga eyan ba wa iro oro to si mi lenu sugbon gbe ti ni ki so won so the essay the executive chairman kabiyesi gbogbo olu ati awon to se leyi ewu wa lori gan ewu wa lori akuko awa na fe fo opolopo awon to wa nle eji gan joko awa na ni ki la le se fa awon communities ta represent gan gan odi omo orile o sugbon iye o ti je ki ogun wa han mo so pe jo ti ye ti ogun wa ba han gbogbo eleyi na la tun pe ibi kan la si koko bere ta wo bi ti o ti si tisha ta gba awon ba tisha die lowo ara wa ta si sanwo fun nu owo kekeke ta si ri gba re bi board members on our payroll as AJ board members in this local government we have 10 teachers that will pay their allowances monthly as je ko pasana so aki awon ti o se leyi o ile labo si mi oko ngba ti e o pada wale gbogbo n te ba ni atoju owo atirin le ko dele won ni foku yin ranse sile o
gbogbo wa ninu wa ndun fun tesha ni duro seju kan tori omo te ni kan lo na won lo daada o won ni kan lese won ni dana sun won ni gbe sa lo wo awon to ba to ku te atun ni ru nkan bayi ninu olorun o fun wa lore ofe and the political will, the economic wherewithal to do it in the service of our communities. Eshe mo dupe o. Thank you, sir. Thank you, sir. Bi ati se tesiwaju e je ki pe baba wa honorable Famurewa ki won ki wa ba wa soro e je ba fun lati wo ejo ejo atewo yin oto e ba fun lati wo seri baba ti a fe soro yi ejo se ma bi mo ki n jeri si agbara nipa yin ni pe oloselu fun mi lowo to po ri ju awon ni won ko check 500,000 fun mi eh le ranti mo ki n de gt bank ki n gba asa alamo nla sugba alami odo to le ni e pado fa kuku akala mo ki kabiyesi adi ape lori bata ape lese ase ape lenu en to nse mc o ye ki okay. O si da na mo koko ro pe SC education lo ye ko soro kun tu soro sugbon mo wa ri pe SC education lo ye ko fi oro agugu e le bene so special advisor to the governor on education Alhaji Muki eku dide Muki awon arakunrin wa lati oke okun Muki yin o Muki gbogbo oluko tutor general Muki ancorps Muki gbogbo omolewe Muki yin o gbogbo agbagbalu lokunrin lobirin Muki oro soki ni ma so lakoko adupe lowo Olorun Olorun to je ki ojo oni ko soju emi wa Olorun to fun wa lori ofe lati wa nbi loni adupe Olorun to fun wa ni ore ofe lati ri awon eyan wa ton lo oke okun ton tun de ba wa layo atalafia ti a gba iroyin ibanuje nipa won adupe lowo Olorun ohun ti a fe se nta wa se nbi loni nkan pataki ni lakoko mo fe ko ye wa pe ko si bi ijoba se le se gbogbo nkan fun wa awa na gbodo si wa lati ran ijoba lowo lori oro ijoko ti won fun wa yi o ma dara o ori rete rete inu mi dun gba ti mori mo ki eku nawo Olorun a fo poro ko sibe o Olorun to mu yin lo atuda yin pada bo wale pelu ayo ati alafia igbega si igbega ni Olorun oba se fun yin tori pe ti e ronu ko ye ke pada wo lewo Olorun a tori e a tu pe yin gaju be se wa yin lo amen opolopo tan ba ti de ibi ti le ti de won ki ranti ibi tan ti nbo mo topolopo ba ti de loyibo be ba ti e pade won lona te ba ki won fiti fiti na ma so won fe ranti pe bi kan la won ti nbo tori awon ranti ile lo je ki se adura ti mo se fun won adupe gan amoriri yin ijoba o duro rara lori eto eko papa julo ijoba to wa nita loni ohun to jo mo eto eko je won lo pupo ninu odun ta wa yi awon aga ijoko nile eko grama ati ile eko alakobere primary ati tawon oluko ti won fi joko ti ijoba ti se o le ni egberun mewa over 10,000 ba se se lodun ina la se lodun to koja odun to koja bi 12,000 ti e le ita se ta ra ni awon ile iwe kaakiri
odun yi ijoba tun se won de si ma se ko mi inu enu igba to ko lun ipari si ijoba si ma se si won mu ijoba o mu eto eko ni kekere won wo pe o ye ke awon omo wa kon ma keko ni agbegbe to boju ni enu aipe yi bi ogofa 120 schools ni awon ise ti ijoba gbe jade lati tun ile iwe se awon ibi kan wa tun wa ko ile wa ko new blocks of classrooms awon ibo mi eyi to wa nbe ton ri ko si da oku ti e ka tu wa tun won se awon ise ribiribi ti ijoba nse lori eto eko re lati je ki agbegbe ati keko ko rorun fun akeko ati oluko nipa eto the training of teachers dida awon oluko leko ijoba o fi owo kekere mu orisirisi awon oluko nipele ijoba nse idanileko fun lati ri pe won mo bo se ko mo ni eto aye ode ode gugu awon kan won ni ijoba nse lati ri pe ile eko wa kaakiri o boju o se keko agbegbe wa mo awon mo ile iwe inu won gan dun ti classroom ba da ti rujoko iwa nbe ti fanu fe loke a ma ya omo lori omo gan la ma so fun ya pe mo lo school ti ile eko ba da ti staff room da teacher to da wa nbe ti fanu fe le teacher lori won wa relax ni class ni staff room lati ri pe awon dide lati won lo ko mo won pada won relax won wa comfortable okan won a ko awon omo yen daada gbugbu awon kan won ni ijoba nse o sugbon fun pe awa ta wa ni agbegbe ni ilu kokan gege bi ajo ilu ajo idagbasoke ni ilu kokan ati awon ti o ti keko jari ni awon ilewe won yi agbodo ma wo eyin wo ki la le se lati ran ijoba lowo eyi lo le je ki eto eko wa ni ipinle osun ko ri bi ijoba se nlala e agbodo jo fi owo so owo po ta ba fi otun we osi a fi osi we otun owo mejeje awa mo so mu ro wa awa ta ti se olorun a tun bo fun wa ni okun ati agbara awa ta ti se eje awo eyin wo ko di gba ta ba to se aga 100 meji to ba se meji meta ni agbara wa ka ta ba se to da ta wa ile iwe wo ni mo ti jade ode omu Anglican Grammar School mo debe boku aga marun pe ah principal nkan temi na fi ran eto eko lowo idagbasoke n ba eto eko wa niye olorun a de ran wa lowo gbogbo awa ta ba se olorun a boku wa olorun a lana fun wa a de ri ta je se a dupe lowo yin pupo fun awon ise ribiribi won yi ile iwe gbe wa ni ode ogu ta ba n bo lati ona Osogbo lapa otun okay se kongi lati pa nbe se contractor ti wa nbe o ti sise o se bere ise ni okay laipe lai jina ijoba tun le won asile iwe ipada idi re ti ijoba fi ni kan lo tun le iwe ise gbogbo awon structure to wa nbe kan renovate with the token sum of 32 million naira eyi ta se to kan ode omure o se pataki ka so bijoba se nse kaakiri ilu kokan nipinle osun yen a de gbadura ko olorun ran won lowo ko olorun ran gobina yi lowo lati se ribiribi gudugudu meje yaya mefa to wa ni okan won ton fe se fun wa ni pile osun olorun a de gbadura wa olorun a ran wa lowo o amen mo ki yin e se eku aduro eku
ki n to pe kini ile ma binu mo fe toro aforiji ni o agun mewa na pe to yi agun mewa lo ye ka de bi sugbon opoloko igba ibi ta n lo ojina ibi ta n ya lopo ile sha mo ti bo oro ilu lotun losi na la n dasi o ye ka pe e dako e foriji mi ijo mi bi oni pe o e se mo dupe God bless you eba wa fun lati owo ejo eba wa fun lati owo bi won sin sin lo joko eya ki pe the president of ODU awon ni won ba mi se afihan my honorable commissioner for education eba fun baba lati owo ejo e se adupe o president gbogbo awon omo lewe lewe giga fun gbogbo aye dade awon ma to wa university o wa nbi bayi o ka fayat wa farahale asimbo eyin baba wa te soju the apostolic church eyin da the apostolic church e do derin wale okay ejoko eyin baba wa te wa lati St John's okay ejoko eyin baba wa te wa lati CAC primary CAC ejoko my dear brother the special advisors I want every 30 day naro yen they are coming here is not a forced coincidence sugba lati se nipa anti specialty chairman ti menu bani government ti lewe meta kan St David's primary school St Michael's primary school CAC primary school the apostolic primary school schools merin ni won ti lo di omu they collapsed three schools so as to give us a millennium building that millennium building won lo ba gba 900 students we have not succeeded in getting 20% occupancy ratio for that building so the building is being underutilized primary school ta tori e ti ni chairman subebu so yen pe o ti hun figo nitori pe se ri ona to wa lati osogbo yen to pe odi omu meji equal number of public primary school to one left na lo one right awodu omu yi fomo wa le kan fo titi lo ko ka primary school there is no amount of prayer to let the build come open that millennium building special advisor you will recall have been to your office about 3 times discussing this same building emi afẹ ka fun solution ta mu wa ti lu mu wa e je ka fun ni trial just only one solution the only one solution is give the millennium building to the secondary school ti building won ti baje ti won lo mo the same government is the same secondary school give the millennium building to temaike grammar school the problem is solved naturally let the schools collapse go back to their schools let St David go back to St David let temaike go to temaike let the apostolic go to the apostolic the CAC primary school at the back of AUD primary school should be opened and that's all the problem we have discussed and I know you are going to mention the reason for delaying it till now is I want it. I don't want it to be far from your speech so that you will not forget. That is why I'm reminding you now. Now, on our school, only be joba se se nkan. Ministry of Education lele nto ba je education la fi lo. I was the commissioner. I was the commissioner for commerce. Ministry of Commerce lo ni our cooperative college. Okay, you will talk about it. So that is to tell you that ki se pe government dagbe ki se pe won na keep quiet. I was in the commissioner's office yesterday discussing this this same issue but there is no problem. So by the ISA we want to hear the good talk but pending that time president gbogbo odi omu ataye dade Mrs. Bakari Kafayat e je ba fun oni atewo to rinle o po mo ki baba wa layegun ka de pe lori o ki bata pe lese e ma ko wa je pe o my honorable sir I'm greeting you sir thanks for coming thanks for honoring our invitation the SA the people on the high table the principals for all the schools students thank you so much inu wa du lati wa ni bile ni fun gbogbo nkan ti ODU development ni olaye baba wa akinola ni yi tun won se yi inu wa dun lopolopo ale gbaladura wi pe awa na se ju bayi lo tawa na ba de be e se lopolopo ami awa do di you
Thank you. Thank you. Our special advisor on education to the executive governor of the state of Osun. Eja fun ni atawo Jamiu Olawumi. A round of applause, please. Awon na to bi eja fun Olawumi. A round of applause, a round of applause, please. Aye. E kaabo sir. On reform Ragu Asida. Tori mi o fe ke udide mo se ni se wa le nko. Kabiyesi baba wa layo olo aje ki elo igba ipe o e jejo awon ara wa julo bo ki gbogbo awon ajoye baba wa bo ki egbon wa lati America ibi te ti rele olohun ni je ko tan eyin o ki ri oju ogbe loju omi lara omi tan ba bu bayi. Moye te mu bo ko ni ni lara lati ma mu bo ki national president Mr. Olani emi won ti wa ti pe e ri pe ton ba tin so won wa sodo mi emi won jo sise fun ijoba baba bisi akande ni ojo wa ti pe won de ma wa so office mi daada. Igba ton send message mo so pe ki le n worry ara yin fun ki ma je special advisor ton ba pe mi ma wa sari ninu egbe wa All Progressive Congress awon yan ma ro pe progressive pe egbe awo ni on to de fa ni pe a ma n fi owo fun ra wa to ba lowo baba wa kabiyesi eyan o kin ra agba eyan le ra gogo nkan bo ti are ni to so pe o ra agba ri won kin ra bo ki onu famuro ati won alegbe mi bi oga mi ni protocol ijoba le nlo mi bi olu aje ke lase pe o seri eto eko ibi ti joba Oyetola ba o lagbara ti a ba so lo so bo awon ti o ba mo seri en ti nkan ba toju eye o se se ko mo gbe si pada gbogbo nkan ti ijoba yin se tori pe awon ma asiri bi ti o ti ye ni won fi moju e to ba je en to se fe ma kose ti en ba je governor leni ti en ba je principal leni an ton wa nbe an principals to ba je pe vp no se tele o koko ma ko bon se nko mo lo se wa eke abi oni kan but te ba gbe principal kan lo si school keji gbogbo yen oni ja soju ko ni se ajoji si to ba je pe en to se ma kose bi won se se governor la ba yan a ti le de ila merin nkan ta ti se oye mi sola ni won a koko ko gomina bo se ma joko to ba de ta bo se njogo bi to ti wa ko ni o ma joko won a koko ko won a ko bi won se n soro won a ko bi won se n gbalejo wa wo imura e ile to ba e kan change won a change e won le pari yen losun mefa se mo pe ja gbigbe ni to ba ti pe 40 years o ti ni bo se nse nkan e tele won a se ma ko ni bo se nse joba orire ta ni ni pe Oyetola ni governor tori pe o ti mo bo se nse nigbati ijoba yi wole ninu osu kejila odun 2018 akaakiri ekun odibo ijoba apapo mese san abere kini won fe e meta la se won a so fun governor pe ni federal constituency ayedade ire wole isokan n ta won fe lele won so ro school mo ro pe te ba wo school bayi e ti le market pe gomina se bayi
won soro ilera ko si ward ko kan ni ipinle osun ti oni e center to de logun to lo sise won soro abo ibi ni mo wa te fi ki amotekun pe won ku ise o won soro ona mo mo pe express to nbo yi to nbo de omu koja yi a ma sirere nbe o so ta ba ni pe kini governor ti se fun wa lai aye dade oye to la ri nkan to ka si o se ri pa gba ba ri e ni pe e to so jalan pa ton soro le nkan won ni eyan ma bi omo olodun lo ma yan arule inu mi nu pe aye dade ati ode omu e ni arule o ibi ti e ti se le yo lo ni yo baje ni se ti oye to la de be ati ran o le ni egberun kan awon mo ti iya won ati baba won o le san wo wa ekan lo ti joba ti san mo de mo pe o wa nbi na that of schools 500 ni last year 500 last year this year mo mo pe awon principal to awon mo yowo wa ekan abi o mo fe 20,000 abi abi o dobe ijoba yi tun wa ma se owo bursary fun awon indigenous students 100 per local government governor ti approve e ni last week so awon ti won wa ni igbonu e won ma wa o ma lowo awon ilunu state gbosa e ma awon ti government ma mentor ti won le kun won lo lori eko won tori ko se en to ma gbo pe ni aye dade eni over 33 professors ti o ni mo pe sele nse ni ode omu ni gan ode omu ta wa yi 33 phd 70 704 704 phd holders ti won ti ma tun ba fe sumo reader abi ti won di professor ko si nkan ta le se fun bi ju ele ta nse lo emi ati chairman subebo gama johnson ro nbi won ta ba tin don se amaya school ton se lowo yin tori a fe ran mo nise ka tun fi aya ti ninu osu october ta wa yi abi oni ni 27 ni ola 28 ati otunla 29 governor ma approve teachers fun wa lo shun to je ko to di november 10 o petan wa ti de school on to je ko pe ni a fe ko je pe ni ka kan de wo school wa a de ma se se teacher ati ri opolopo ninu awon ti won je teacher ti a mo na tan gbadi be sugba awon eleyi a fe mo na tan gbadi be awon ti mo so pa mo na tan gbadi be won fun awon principals tan doko won fun oni iyonu gan o awon na sese tun awon mi ikonu won a fe ko ri be mu because o ba je pa ni principals to da kini ba sele so lagbara olohun ko to di ojo kewo osuko kanla ati ma gbe iwe igbanisise tun ati de school ni odun ta wa yi ko si ipinle kankan yato fun Eko ni Nigeria ti o ni empower teachers to wa losun ba se ma se tele sa ton ba ti de won kan lo school ati ko won ju ati train won district by district en to le se teacher ati sa soto nu won en ta ma ni go pada kan gbe lo bumi ati mo ko se tori po je ise ijoba apapo ton ba re ti de enu ni ka won principal oni de ba won soro eni ti o ba gbo ti principals nu won o ma pala si to tin bo ni because a fe kenikan wa ko omo wa ni Eko di ni pele osun e soro primary school emi ti soro lori e sherry primary school
Olorun se asepe ise fun 1 billion mo wa nbi ten tin ba soro chama subeb wa nbi chama subeb ni pocket to ma san wo su fun won awon na ko le ton kon be yen on ti abade so pa fele arawa meteta ko ki ye emi awon ati ba mi saye after abati so on to de fari idigi kan na lati wa awon kan ti won wa ni ohun dudu ati gogo njara won yan abi eh eh sa mo fe fi kun lori oro cooperative college to wa je pe ko nse yin le sosa mani boya ipade gbimalase esco boya o nlu si yin leti be mo ri pe bcl ma be ti funle ga ni ni ipade ta se last ana ijeta ni monday kan bi ta se ni ijokan la ni governor gbe committee to ma se lori cooperative dide committee ministry of commerce to ni ministry of budget ati ministry of finance won ni awon ni committee meta ton ma se se ton ba ti wa submit report won won wa ti se our education wa develop curriculum to fun won te ba lo si kaduna e to ba lo kaduna te ba te bo moto lati abuja te ba ti fe ya la la be bridge lowo left yin bayi ni federal cooperative college wa te ba de be bi oja lo se ma ri won de n se OND HND to tu se lo si university ele ta n se nbi ko ti se lo university won fe tun se so to je kan ba di kuro nbi won le lo si university ibi ti joba ibi ta fe ni ko si ni jokan la niyan o de ma ri be lagbara olodun loruko gomina ipinle osun ati iketa wa commissioner wa fọlọrun so oladoyin ba mi saye mi adupe lowo yin sa olodun a je ke ma lori ke ma bori ijade ati wole ko ni bi ara yin lo kabiyesi e ko wa je pe o e je ju ara wa julo mo ki yin e se o e je ka fun won latewo ejo atewo ABC odeni wa ni alagba inu mi bo gbe se to bo yen lopo lo baba wa so pe awo lori e na gbo ngba ti en soro npo education e gbo lo bi ni ekiti wa ni iye ni mo ba so ko to da àwọn ọmọ tí mo sì kọ náà làwọn tí wọn ṣàgbátẹrù ètò yìí mo sì inú mi sì dùn lọpọlọpọ ayọ mi kú o àdúrà mi ni pé nínú àánú ọlọrun yóò borí wọn sókè wọn máa làlàjá wọn máa làlàjá wọn kéré oko délé o wọn ò ní tàjọgbé ṣáájò ìbùkún wọn yóò máa pọ sí i. Orun o ni wo ma o osupa won ni wo ko olo je mo da ni pe ko fun won won sa se ori won sa se yege won la la ja won la lu yo bi an tin ga o ni jabo ase ni lori o ise won lori inu mi dun lopo lopo mo si wa pe awon obi mo n ba won ko si ohun to wu wo ju lọ́pọ̀lọpọ̀ ọmọ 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 àánú rẹ̀ kọ́ máa pèsè fún wa o ẹ̀yin òbí ẹ má jẹ oṣù ẹ má jẹ ọ̀rẹ́ ẹ̀yìn o ọmọ tí náà kọ́ wà láàrin àwọn tí wọ́n ti dókè mo sì mọ̀ pé bọ́lá ọ̀tún jẹ́ tí ẹ̀mí rẹ̀ ń bẹ àwọn náà ó dókè ọlọ́ọ̀dọ́ ọmọ náà sì fún wa o a sì fẹ̀yìntì jẹun wa o orúkọ jésù olúwa wa. Orúkọ mi ni Alhaj Chief Honorable Oduwole Bashir Iyanda, Ààrẹ Àgọ́ ti ilé ọ̀pẹ ọmọ. Inú mi dùn púpọ̀ láti wà níkàlẹ̀ lónìí látàrí àjọyọ̀ nǹkan tí àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní ìlú Òyìnbó tí wọ́n ṣe fún wa láti ran àwọn akẹ́kọ̀ọ́ ìlú Ọdẹ Òmu lọ́wọ́. Ọlọ́ọ̀bá láàyò yóò bá wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ láti gba àwọn òyìnbó àwọn òbí
ati awon akeko nimoran ta ba won tin lo lode oni a ri wi pe awon akeko awon obi wa won ti fowo yepere mu awon omo won leyi ti ko si dara to awa nro awon obi ti won jo tori tolorun ti won ba wa muju to awon omo yi lopo ki awon mi kan ni aliba sori ni ojo otola bakan na a lati dupe po lowo awon akeko wa ti won ma koju si eko won opopo lo lo si school leni won kuro in school won wa njara won si oho awon kan wa ni custody ametekun lowo lowo bayi to ja si wi pe won bora won si oho awon obirin ni won won fi wo ara won ha iru ile ko si ninu iwa ewa nile yoruba tawon akeko wa kan jo nitori tolorun awon ni omo to ba ba ipele iya re ko ni si asoda awon asaburuku aso oyinbo kawon omo wa tan je akeko kan ma gbe wo gebi ewu aro won kan jo nitori tolorun ki won wo ipele aso iya won ki won ba si ese gbe awa dupe po lowo awon ara ilu oyinbo fun oribiribi ti won se fun wa loruko wa laye gan arupo lowo won olorun yo si ba do ti eni kokan won won keru keru wa sinu ile odi omi awon ta wa nle olorun yo ke wa ni ke odi e se members of Alayegun Council atewo yin o to fun commissioner for education do gbogbo eyin principal to bodo mo e patewo o e ri wi pe te ba je oloselu to tun wa je federal broadcast journalist be ba ni o ma soro te dola oro lorun e ma ma se o e ma binu pe ngo tun fine lese le kan si ilu ti fun yin lamoran ko si ki rorun lati ri eyin mete ta ba ipapo pe a ku eyin meji papo bayi ore ofi olorun ni adupe lowo yin ijoba ti ilu ti ma ba wa ti pe ti pe tori bureaucracy pe subebu lo ni bikan ministry lo ni bikan ko ti je ka abonize stand wa millennium building belong to subebu grammar school tani kan fun to wa under tescom ministry of education lo ni bo le tete ba ni abonize stand yin so te ba ti le release that millennium buildings for grammar school gbogbo wahala ta tete nso you know we agreed that we should form a tripartite committee to be made up of the officials of the ministry of education and the concerned missions and then ODU but body wi pe ati ri gbogbo committee gan nle bai leni ke ka feti keti pe o da ko te je pe later le raise file for the approval of if it's going to approve it a release building fun Saint Michael grammar school bi eni ko mi ho taro adomi tutu si ni gbogbo leta ewo osu keta ti paint le yen osu keta ti paint that the same Saint Davis primary school that was established in 1934 that produced 7 professors out of the 33 professors editor college say in republic akita oloyin fe lo si ko lo si le lati gba yen tori ko fe koja school ye ko wa ma lo si le re pe ile primary school ohun o wa wa ntiti so nto so fun problem o kere lo je ka so fun yin pe just release the millennium school to the grammar school ti o ri building lo millennium school ti fe gba feed won tan millennium school ni jafere o ma gbe school won e release millennium building fun Saint Michael grammar school to je pe the next 1 or 2 years o ka lo bo for 1000 so won a tun se mo wa le mo millennium building ni ko to le accommodate ti won and that's all the problem so school there fe ma renovate ti oni so mo yen omo ti wa wa pada the apostles da bebe pe ke ba wa si e ti ba wa si omo pada the same Saint Michael primary school ta tori e ti omo pada ko si wahala kankan ko cost the government anything other than just a pronouncement millennium school released to Saint Michael grammar school thanks so much sugar baja to Eshun Eri pe be se nsoro lemi ati uniform ran fori kori uniform rework in si oloselu nikan is an engineer even approaching to obtain his PhD
awa ti wo nkan te so yen cherry millennium school te so to ba di grammar school pronouncement kan ko so di kan ta fe grammar school ma ni laboratory abi wa de ni laboratory sama wa ni physics chemistry biology and before the sciences do ma ni ni o ma ni be awa ma lo wo because we cannot be talking about now but about future expansion of the school so pronouncement yen ko ni so go problems ta ni so that we won't turn around to be begging for money that is elaborate so we are providing a wholesale solution to the problem e fun wa ni November a wo on to wa nbe a wo na ta fe gbe gba ti a fi sese school ti a so yen se mo pa ti ku ti nse bayi ibi te fe ko ja si a ti wa loju one olorun a je ko ja si be amen but e fun wa ni November a lo wo fun ra wa a pe yin kan si meeting to ba need intervention wa America je kan mo ejo thank you ejo ba fun latewo a ti e soro nipa awon omo ti a fe fun ni kini gan ti won ma lo ki okan ninu won e fori kori kene kan ti e wa ba wa soro ba o lo se ri lokan yin iru nkan bayi ejo ma binu e si joko na daddy ka mo dan duro principal Saint David o wa wa na ro o se wa je Saint David na le to ni to wa je todi o ma school si a le ni ko na ro dola o se jo ma Saint David na lo to e tun ri bi omo Saint David lo tun wa so tan se mi mo pe e pa te wa fu Saint David ka wa school jare Seven Modio, Oma Togba. All glories and adoration to Almighty God for making us a living soul this afternoon. So, on behalf of the students in Audio, we appreciate our Royal Majesty, Oba Oladipo, James Oladipo. And we appreciate all the executives from the Superb. We appreciate all the principals and the students and our chiefs. And we appreciate, on behalf of the students, we appreciate those ODU chairmen from USA for what you've done, for this seat. And on behalf of the students, we pledge that we maintain the seat and we not damage the seat. May the Lord help us in the name of Jesus. Thank you. Ese loruko gbogbo igbimo egbe omo odun ni USA odupe lowo yin baba wa fun ipe ta pe tesi je wa si loni oto ni pe ke yo pe ya oto ni pe ke yo ro ko da so ipe ti tori ipo ye tabi I see you Lord's visionaries also the commissioner of education ati awa suku won lọlọpọ ọjọ kan mo dupe lọwọ yin pe e dipe e wa ye wa si lati le pese ijoko yi fun awọn ọmọ wa o si gbaladura pe ọlọrun ti o ni ohun gbogbo nikawọ a fun ye ni ibukun lọpọlọpọ ọpọlọpọ asiko jẹ ti oni oni sofo lorukọ jesu oluwa o si mu ki gbogbo yin tẹ pada si ijoko yin layo atalafia nítorí pàwà làwọn ọmọ bá gbé jù lọ́pọ̀ sí àwọn ọmọdé májọ ọjọ́ kan máa fún wọn ọpọlọpọ ọmọ wọnyí láti wàhálà àti ìpọnjú lọ sí skul ó ní kò jẹ kó ń kú ọmọ mi ìwé láti lọ ọmọ tí ò jẹ kó tó kúrò lé ọmọ tí wọn lè fún ní nǹkan tó lè nítorí náà àwọn òbí kọta máa sọ ọmọ yìí lọwọ ọpọlọpọ àwọn ọmọ wọnyí láti lọwọ wá jẹ káwọn lọwọ fún àwọn ọmọ kékeré ọwọ yìí afẹgbẹ ilé wọn ti náà wá sọrọ àwọn kan ni wọn ṣe ètò yìí mà tán yanjú ni ọlọ́run jẹ́ kẹ́yìn náà kẹ́yìn náà yóò sì dára fún un.
mo fe gbadura fun ti yesterday chapter o se gba e fun ti koko yi ti gbadura fun yi e won ni foku no je si o lo fun wa lo fun ti gbadura fun ti gbadura fun ti for his glory in the name of Jesus. Once again, my name is Mrs. N.O.A. Adelabu, the retired principal of St. David Tankan Grammar School at Diogo. God bless you. My name is Mr. Adeji, principal representing Aida Day units. I want to honestly thank the ODU national body and ODU USA branch for the opportunity given to us, for giving us these chairs as a help to education, as a help to our state, as a help to our Diomu students. And I pray that the Lord will replenish their pockets and will be protecting them in all their ways. However, I want to admonish our students to use the chairs judiciously well. They shouldn't damage it. And like what I said when I was making my speech, I said it is just a revolving loan. They are bound to use it, and as time goes on, they will only return the gesture to the society. The Lord will bless them. I thank KBSC for giving us today. I thank everybody, the chairman, the TG, the Honorable Commissioner in absentia, the SA, and the Chairman Zubeb for present here, and my Ibu Director of Schools, Mama Ade Agbo, for being here this afternoon. God bless all. Thank you. God bless you. Oloye, Michael, Ajiboye, Ojewale, Olukosi ti leti ojo. I don't know what to do. I'm going to go to the hospital. Ọpẹ pataki fún àwọn ODU, àwọn tí wọ́n wà ní òkè, wọ́n wà US, àgbàládùá pé iṣẹ́ wọn lójú wò, iṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n fi ṣe lẹ́yìn ọlọ́mọ. Àwọn ODU tó wà nílé lábẹ́ Akin Ọlaniyi ààrẹ wọn. Àgbàládùá àti ìwọ ìjọba ọlọ́run ọmọ rẹ yóò tún máa fọ ọgbọ́n àtọ̀wọ́ tí wọ́n fẹ́ gbé gbogbo ìlú dáadáa tí wọ́n dá wọlé ọlọ́run àná yóò fọ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àtọ̀wọ́ láti ṣe láṣeyọrí. Ẹ ṣe. À ń sọ̀rọ̀ Gàrí Ìjẹ̀bú, Gàrí Ọdí Ogun, wọ́n rò pé àsọdún ni bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe lọ́wọ́ sí bí ṣùgbọ́n akíbọ̀ ẹni tó ṣe gàrí ìbò máa bọ̀ mr ọlámíyẹ ẹjẹ máa bọ̀ adékọlé ọmọdé amara ẹ máa bọ̀. Abẹ́ lo opportunity yìí for public presentation of gàrí ọdún ogun sí àwọn ìjọba wa tó wà bí first and foremost ẹ bá wa gbé ẹyọ kan fún kábíyèsí aláyégo ti ìlọrin ogun kí aṣojú wọn tó máa bọ̀ láti wá gba gàrí aṣojú kábíyèsí. Wọ́n máa bọ̀ láti wá gba àkọ́kọ́ náà. Ladies and gentlemen, one good thing about this guy without being honest, he is capable of increasing the lifespan by 5 years. Ṣé gbàgbé
The second recipient of this gari, our Honorable Commissioner for Education, Mr. Honorable Jami Olawumi. Ever present here, your coffee, a cold will see your dog coming up. Ever quick gari, won't be any of you move. And you know, also to our Chairman Subek, also to our Chairman Subek, and also to the Chairman of the USA branch, Omega Real America. How we go to Omega Real America? Thank you. I want to put here, Rigari, over to the town, come up and buy over to the town. I'm right, you know, 500. What's it for? 1,000. 1,500. 2,000. 1,000. My name is Olalike Philip Oluagbenga from St. Davis Anglican Grammar School. From St. Davis Anglican Grammar School. So we appreciate the ODU from USA for the seats they grant for the students in Odium. And on behalf of the students, and we pledge that the seats will not be damaged. And on behalf of the students, I appreciate the ODU chairmen of the ODU Moland, the people from Superb, and our kings, King Oba Oladipupo James Idiasawa, for their support. And our ODU from America, I pray that they will go to their favorite destination safely, and they will reap the fruit of their labors. So, and then we appreciate what they did for us. Thanks, and God bless them abundantly. My name is Olaniyi Akinlabi, National President of the Omo Development Union. I want to thank God for the program of today. I want to thank the Secretary Governor Oyetola for allowing the machinery of education in the state of Osun to be moved here today. Because where you have commissioner, you have special advisor, you have chairman, you have almost all the principals in the local government, then we have moved down what is called education structure. We want to thank God for this. I want to thank His Royal Majesty Alayigun for being physically present. I want to thank all our local people, Alayigun and members of Alayigun in Council, and others too numerous to mention at this type of program. God will continue to be with them. I want to appreciate very especially our brothers and sisters in the United States of America. They've been wonderful. They have done so many things for us. For example, when we were looking for money to assist us in the building of the High Court of the Omo, both Dr. Okunlola and Dr. Fawade gave us 200,000 naira. Not only that, we were running elder skater for the Omo Day 2020. ODU USA released 500,000 to us. Not only that, members of this great union in US, they gave us 500,000 naira as revolving loan for our hospital. I want to thank Dr. Okunlola and Dr. Fawade for this special feat. I also want to thank them for releasing money for the beautification of the hospital at ODU. The regular payment of stipend of 50,000 naira monthly to our Dr. Copper is the hard work of our people in the US. Almighty God will continue to be with them. I want to thank the ODU members at ODU and other branches throughout the globe for their support for the ODU own branch. Almighty God will continue to bless them. I thank you, and God Almighty will be with you. Thanks so much. Okay.